tún wá já sí irú ijó wo la wá fẹ́ jó sí gbẹ̀du o. hip hop ni. ẹ dákun kí ló fà á tí gbèsè ayé àwọn ilé ìwé wa rí bó ti rí. ẹ̀yin náà ni. èmi bò. òkè tó bá dùn arọ́pọ̀ fẹ́ èyí tí ó dùn àgbèrè wọn orí mi dákun ṣọkàn fún mi. ṣọ́ra àwọn ọkùnrin wa yẹn tá láàárọ̀ bá ní ọ̀dà fún un alálẹ̀ òní jó dáa fún un. àmì wọn gbogbo ibi tán bá wà afẹ́fẹ́ rẹ̀ ò ní fẹ́ kọ́. ẹ tọ́lájọ́ kan. ẹni wá kú ìlú àìlọ́bẹ̀ èmi sì mọ àwọn ọkùnrin kan tó jẹ́ pé tí wọ́n bá rí físà ìlú ìgbà ibi tí wọ́n kù sí ni wọn ò ní lọlé mọ́. ọkùn náà. tí mo fẹ́ kó mú mi ọyàn. ẹ dákun. máa fún un. ẹ dákun tó yọ lọ kí ẹ tó fi tó yọ. sọ́ọ̀rí bó ṣe ṣe mí ńgbọ́ ti dé mo ti mọ̀ pọ́kọ mi ní ọ ká gbọ́ wẹ́rẹ́ ló kù báyìí o. ayé mi bàjẹ́ ìrírí ọmọ adágún ọ̀nà mo dáná báyìí. ọ̀gbẹ́ni wo bí.